Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àbàtìjìyà àdópin ìyá o. Àti súnsún àti kan ògiri, ó bá ti gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ̀ ju omi balẹ̀, ayé òní kóró kájọ sí bá ọ̀run o. Láyé náà la ó wà, títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àkọjá òkùnkùn májìmọ́lẹ̀ fáwọn ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé kan gbá, ó mà di láéláé kan gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ ìmọ̀ o. Yé ẹ̀dìdé ìdílé tí olókùn, ẹ bá jàgà sílẹ̀ o, ẹran tí àtọmọdọ́mọ. Oníṣùwà kò ní rẹ̀ wá, ká ó fi ṣẹ́kùn. Ẹni tó dé ó tọ́jú ẹni tí rẹ̀ ń bọ̀, lẹ́ni òní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpà tó ní pọ́nì òbí ẹ bá sùn ẹgbẹ́, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rí ìfẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn kò ní yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì bàbá fojoojúmọ́ jẹun ata. Ó ti fa fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe nípìn lẹ́yìn àṣòótọ́. Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o. Wá ohùn alóore, Odùduwà ló ń pè. Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́, Ẹ̀yìn Èkìtì, ẹgbóhùn ìgbé o. Wá ohùn alóore, Odùduwà ló ń pè. Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, Ẹ̀yìn Ọ̀ṣun, ẹgbóhùn ìgbé o. Wá ohùn alóore, Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Ìṣàbí. Wá ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Tó, mo kí onílé bẹ́ẹ̀ ni mo kí àlejò. Mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí ọmọdé, mo kágbàlagbà. Ẹ bá mi ké sí alára, ẹ ké sàjèrò wípé gbàgede ìmọ̀ ó mà tún ti bọ́ síta lónìí. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Ọba tó tún gba èmi àti yín láyè pé kí a jọ máa ríra wa, kájọ máa gbọ́ra wa, kájọ máa ṣàǹtọ́yé àtàgbọ́yé. Ọlọ́run náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Bóyá ẹ̀yin ò mọ̀, màá gbèjì àwọn ẹgbẹ́ wa
àwọn tá a bá láyé, àwọn tá a jù lọ, àwọn tó jù wá lọ, àwọn tá a jọ jẹ́gbẹ́, ó ní wọ́n ti kọlẹ̀ gbégbìn. Kì í ṣe pé wọ́n ṣe lọ́hùn, kì í sì ṣe pé mi àti ẹ̀dá aṣọ lọ́hùn, àmọ́ náà ń ṣe iṣẹ́ wa kù lórí ilẹ̀ pẹ̀lú àánú ẹ̀ ni. Ọlọ́run náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé ayé ò tí ì dìde ìṣẹ́jú kan fún wa. Mo wá ṣe ládùúrà pé kí Olódùmarè ọba òkè kó sì máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, kó má ṣe wá lẹ́ni tá yóò máa dìde ìṣẹ́jú kan fún tàbí tá yóò máa fàdúrà ránṣẹ́ sí lọ́wọ́ yìí nínú sàárè. Mo kí yín káàbọ̀ sórí ètò bàbá gbàgede ìmọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo ayé, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ kú gbogbo ìgbà, ẹ kú fọmọnìyàn ṣe. Kí máa ń wò pé kí ló fẹ́ wí, wọ́n tún ti ń pè wá kó ti bẹ̀rẹ̀. Sọ bẹ́ẹ̀ gbàrà tí wọ́n bá ti gbé notification wá, wá join mi, máa gbọ́ tí n bá ń wí. Bó tiẹ̀ ti wù kó jẹ́ kàtàkàtà náà mò ń sọ, ṣáà ń gbà bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Elédùmarè ọba òkè ò ní fi yín lẹ̀ o, lágbára Ọlọ́run ọba. Lónìí kí n tó máa bá ètò yìí lọ, ẹ jẹ́ n tó pè wá bí mo ti máa ń pè wá. Àwa tí à ń wo ètò yìí lórí Facebook, rí pé nǹkan ti yàtọ̀, rí pé a ti di studio lóòótọ́. Nítorí ìdí èyí a ti tó follow. Ẹ wo bí tí wọ́n kọ follow sí fẹ́yìn tẹ́ bá ti follow wa. Ẹ wo bí tí wọ́n kọ follow sí kẹ́ bá wa tẹ̀, kẹ́ di ara wa kájọ dìkan náà, kájọ máa kọ́mọ lùbọ́. Gbogbo gbà tí n bá ti bẹ̀rẹ̀ ètò yìí ni wọ́n máa wá notify yẹn wípé bàbá gbàgede ìmọ̀ tó ti dé ta. Ẹ̀yin tẹ́ sì wà lórí YouTube, tó lórí YouTube lẹ́yìn tí ń wò ó ti yín. Tẹ́yìn náà bá ti tẹbi tó kọ subscribe sí, tẹ́ bá ti tẹ̀ tẹ́lẹ̀, tẹ́ bá tẹbi tó tí wọ́n kọ subscribe sí, tẹ́ sì tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́, tẹ́ bá tẹ aago yẹn á open kankan, á fún yín ní option, ẹ̀yin sá tẹ all. Tẹ́ bá ti tẹ all, ìyẹn ni pé gbogbo videos tí bá ti ń ṣe jáde wọ́n á máa wá notify yín pé bàbá gbàgede ìmọ̀ ó tún ti ju fídíò kan sí orí YouTube. A wà lórí YouTube, bàbá gbàgede ìmọ̀ TV là ń jẹ́. A wà lórí Facebook, fẹ́yìn tó lórí YouTube lẹ ti ń wò mí. Orúkọ wa jẹ́ gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà ni pé a wà lórí Instagram, gbàgede ìmọ̀ _22, òun náà là ń jẹ́ lórí Instagram. A wà lórí Twitter náà, Aláwìyé Báyọ̀ lórúkọ wa ń jẹ́ ń bẹ̀. Gbogbo yín pátápátá, ojú tẹ́ fi ń wò mí lágbára Ọlọ́run kò ní fọ́. Etí yín tẹ́ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di láṣẹ Ìdùmarè ọba. Lónìí ẹ má jẹ́ kí a sọ iléyá ká má sọ dìlé pẹ́, ká má bòpò lọ́lẹ̀ olóró. Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà lónìí, ẹ rí pé òun ni wọ́n ń pè ní youth unrest. Àwọn ọ̀dọ́ lóríṣiríṣi ni wọ́n agitate. Lénìí à ń ṣe àyájọ́ ọdún kan tí wọ́n ṣe Endsars. Bákan náà ni pé láti bí January sígbà tá wà yìí, òun náà ni self determination agitation ti ń lọ rẹpẹtẹ. Biafra láwọn fẹ́ lọ, Yorùbá láwọn fẹ́ lọ, àwọn oríṣiríṣi bídúbẹ̀t náà ò gbẹ́yìn, wọ́n láwọn náà fẹ́ create a country. Ǹjẹ́ mọ̀ pásọ tẹ́lẹ̀ yìí ti wá tipẹ́tipẹ́ látẹnu àwọn wòlíì Ọlọ́run, pàápàá jùlọ wòlíì TB Joshua tó dẹni ẹni àgbégbè níbi inú ọdún yìí tí wọ́n fi lẹ̀ ṣaṣọ̀bọ́ra. Wọ́n ti sọ ọ̀rọ̀ yìí láti bí 2018 ni wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ yìí wípé there is going to be youth unrest, or there was going to be, because ó ti di láti 2018. Wọ́n ní Nàìjíríà sì ń lọ síbi tó jẹ́ pé àwọn ọ̀dọ́ sì máa yarí, wọ́n máa gbé placard kiri, wọ́n sì máa béèrè tí wọ́n bá fẹ́, wọ́n máa béèrè ẹ̀tọ́ wọn by force nígbà tí àwọn olórí kọ̀ tí wọ́n fún wọn. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ ó padà wá sí ìmúṣẹ ní year 2020. Láti ìgbà tó sì ti wá sí ìmúṣẹ yìí, jẹ́jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ náà ò dákẹ́ dì sí i, nítorí pé àwọn olórí láwọn ò ní wọ́n kún. Àwọn ọ̀dọ́ náà sọ pé àwọn ò ní gbà láàbọ̀. TB Joshua, báwo ni wọ́n ti ṣe sọ̀rọ̀ náà ńjọ́ náà? Ní ìgbà tẹ́nìkan sẹ́ndì fídíò yẹn sí mi lénìí, mo shock pé arákùnrin ti sọ tẹ́lẹ̀
ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ títí bí Joshua sọ ẹ jẹ́ kí n máa fi ṣe ìwọlé láàárọ̀ yìí mò ń padà bọ̀ ó yá. When it starts by protest, at that protest, the power can stop them. They have the ability to stop. God showed me this vision, not sitting down writing an article. This is not press conference. This is a vision I saw. Carry your youth along. I'm seeing a revolution. When I say revolution, I mean every revolution starts by protest. When it starts by protest, at that protest, the power can stop them. They have the ability to stop them. But when it becomes revolution, no one can stop revolution. Revolution means everyone is ready to go for it. I repeat again. I'm seeing what? A revolution. I'm seeing people taken to the streets. At the beginning of that protest, instead of revolution, I said protest is a parable. Yeah, because when it started, you think it's a protest. But at the end of the day, you realize that this is a revolution. You can stop protest, but you cannot stop revolution. You know, every revolution starts by protest. If I'm talking, let us see your hand. It will come, people carry placard, hey, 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 hey. You say, ah. I saw. Revolution is coming when people will take to the street because life has no value anymore to the people. Carry your youth along in your politics and administration, especially in ruling your country. I have said it, none of this will go without being fulfilled. I have said it, none of this will go without being what? Read about me and my track record. This is the voice of God. When we carry the youth along, whenever there is a revolt or situation, they will be available to readily speak to their colleagues. Because people that are going for revolution or protest, 90% of them are youth.
and they would like to hear the voice of their colleague better than anybody talking to them. If the junior minister come out or junior chairman come out to talk to the protester, and they know it's a junior chairman, is there to represent them, they will listen to him better than anyone. The youth want to see themselves represented in every area of life. That is the answer to the problem coming. The coming ominous sign is disastrous. As sure as God lives, I, TB Joshua, will tell you only what God says. If I'm hated... So, that was late Reverend TB Joshua or Pastor TB Joshua. Èyí tí wọ́n sọ nígbà náà ò là ń wò yìí. Tí mi bá ṣì bóyá 2013 ni wọ́n ti sọ revelation yẹn. But tá bá wo surroundings wá sí nígbà tó di 2020, it started manifested. Manifestation ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Because exactly October 2020, àwọn youth dìde, they protested on Endsars. Wọ́n kàn táàgì kìíní yẹn ní Endsars ni. Ẹ̀tọ́ ni wọ́n fi Endsars yẹn béèrè. Because according to Clish the Drunk, tí wọ́n kọ́kọ́ interview gbàrà nínú fídíò Endsars yẹn, the man said, we only use that name, Endsars, but we are asking for total reformation. We are asking for total freedom for we youths. We are asking for total referendum, total revolution, total bad government, ends to total bad government or bad governance. Lónìí tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, a rí pé n tó ń pè ní unrest is ruling the day. Oríṣiríṣiríṣi tá a gbọ́ rí tẹ́lẹ̀ ló ń ṣẹlẹ̀. Láwọn ìṣẹ̀lẹ̀ ńláńláńláńlá tí a ò gbọ́ rí tẹ́lẹ̀ níbi ọdún 4 sẹ́yìn. Fúlàní wà nínú ìlú Nàìjíríà, wọ́n wà nílẹ̀ Yorùbá. Kódà wọ́n fẹ́yàwó, wọ́n bímọ, wọ́n dẹran wọn kiri, kò sí wàhálà. Bọ̀ kí ló ṣẹlẹ̀ látọdún yìí? Ló di nǹkan tó jẹ́ pé wọ́n kàn wọlé from nowhere. Ó di kan máa dú àwọn èèyàn bí ẹ tó dú ẹran. Àwọn èèyàn náà sì wá sọ pé àwọn ò gbà mọ́. Àwọn ò lè lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Orí Endsars ló ti bẹ̀rẹ̀. Endsars ti pọ́dún kan báyìí ní oṣù yìí. Kí ni tó ṣẹlẹ̀ ìjọ náà? Kí sì ni reaction àwọn èèyàn? Kí ni reaction government? Ẹ jẹ́ ká tún fìyẹn revisit brain wa. Mò ń padà bọ̀. Endsars 2020. The infamous police unit, the anti-robbery squad known as SARS, to be disbanded. It had long been accused of extortion, arbitrary detentions and human rights abuses. The Endsars protest spread from social media onto the streets of Nigeria and to cities across the world. Let's take a look at some of those protests and the response from President Buhari. People are misunderstanding what we are doing here. They think we are here to shout that the police should go. We are trying to say that our police system is useless. The system. What we're having now is not just Endsars. There's an end result. The end result is good governance. And the youth are going to sit down until they see that they have taken the necessary steps. On Monday, 12th October, I acknowledged the genuine concerns and agitations of members of the public regarding the excessive use of force
by some members of Endsars. The choice to demonstrate peacefully is a fundamental right of citizens as enshrined in Section 40 of our Constitution and other enactments. But this right to protest also imposes on the demonstrators the responsibility to respect the rights of other citizens and the necessity to operate within the law. I would like to appeal to protesters to note and take advantage of the various well thought out initiatives of this administration designed to make their lives better and more meaningful, and resist the temptation of being used by some subversive elements to cause chaos with the aim of truncating our nascent democracy. President Buhari some 12 months ago. Well, for more on those Endsars protests a year ago this week and what has changed since then, I'm joined now in the studio by the human rights activist and national coordinator of Concerned Nigerians, Deji Adeyanju. Thank you very much indeed for coming in. Thank you for having me. I know you're studying law at the moment, so taking the time off to come and speak to us is something we welcome and appreciate very much. Thank you very much. And just look back to that time a year ago, because you took part in those protests. How remarkable a time was that week of Endsars protests, young people coming together and deciding to fight back? Yes. Basically, the whole Endsars protest didn't just start last year. It started about in 2017 when myself, Segun Awosanya and a few others, we gathered together and we said we were having too many complaints about police brutality in the country. And we said to ourselves, we need to set up a platform that not just gather data about all the human rights abuses and violations, that we need to set up a mechanism. And there should be a win-win situation where we can reach out to the authorities directly, so that it doesn't look as if we're just being always confrontational and that we always just want to criticize the government. So we were thinking of what name will best be appropriate for the movement. First, we thought of Stop SARS, we thought of Scrap SARS. Then, Sega just said, why not end SARS? I said, that's amazing. So that was how we came up with the slogan. And we started the protest, I remember vividly, in 2017 at Unity Fountain, we started the Endsars protest after a young man was brutally murdered in Lagos. I think Kolade Johnson, thereabout. He was brutally murdered extrajudicially in the glare of the public. And it was being live streamed while his extrajudicial murder, was taking place. So we set up the Endsars movement back then. And I remember our first or second rally, Aisha Yusufa, a lot of other people joined us, and then people were skeptical. People were like, oh, these guys are just joking. Nothing is going to really come out of this. But we were persistent. We kept, the hashtag was trending for almost a year plus. In 2018, it trended again. In 2019, it trended again. In 2020, it trended again. Then myself, Showore, and a few others started strategizing. We said, how can we make this to come alive again? So we had the first rally here in Abuja at the force headquarters, in front of the force headquarters. I remember the police officers in front of the force headquarters, they were joking, they were laughing at us that we are just wasting time, nothing is going to come out of this protest and all that. They treated the protest with levity. But we got so many people, young people, Reno, Jide, Oshoks, this young firebrand. We said to ourselves from day one, if this protest was to be successful, the conventional faces should not lead this protest. And I think we had this back and forth with Aisha Yusufa, Showore, a few people who have been, Professor Chido Odinkalu, people who have been at the helm of affairs for years protesting on the streets. And we said to ourselves, we said we must take the back seat and allow Nigerians, because we've been yearning for Nigerians to come to the street. In our generation, to see people who were not almost that perception of professional protesters. Exactly. You wanted to see the people driven. Right. So that was why we behind the scenes we did a whole lot to make the protest happen, because our concern was that we wanted the protest to be sustainable for the first 3 days at most. We wanted people to go on the street, sleep on the street, do the midnight, and we have this change. We had organized everything.
And, you know, all I can say is that I want to thank each and every one for, especially the young guys in Lagos, Juwon, and every other person in Lagos who stayed all through the night, despite the police victimization on the first night and the second night, because those were the crucial nights, because this protest was for 3 whole weeks. So, and in fact, I went to the protest venue, I left Abuja, went to the protest venue at night, around 1 a.m. at night. You went to Lagos? Yes, to Lagos on the second day, just to inspire them and say, we cannot leave this place. But I didn't announce myself going there, because the purpose will have been defeated. Absolutely. If the government knew that, if once they say it's Deji Sowore that is behind it, they will say, oh, they will label it. Oh, it's opposition. Or Sowore contested for president, he's aggrieved. No, no, no. We wanted this to be, because the killings were too many, and Nigerians were genuinely affected by the outcomes of all these extrajudicial killings. So we handed the protest back to the people, you know, and the third day, after they were attacked, the celebrities joined, musicians joined. It was spontaneous. So immediately we witnessed that, we said, finally. In fact, beyond those people, the world. Yeah, exactly. Because across the world. In fact, the hashtag for Endsars overtook Black Lives Matter at some point. So for us, yes, the protests were subsequently disrupted by government, pro-government thugs, and, you know, here and there security agencies. The army was shooting at citizens who were waving flags and sitting on the floor. However, the greatest achievement of the protest, the Endsars protest, is that it has reawakened that in our lifetime, because many young people never believed things like this could happen. Well, that was going to be my next question to you. Was it a successful protest, or did it end up not really achieving much? Obviously, it achieved certain things. I mean, they ended the SARS police unit and so on. But insecurity remains very high in Nigeria. The police are said by many to still be extorting money from people. So, by that measure, it didn't really achieve much, did it? Well, I think it achieved tremendously so much. And the reason why I say achieved tremendously so much is because, you see, proud to them, the police, they felt that they could do anything and just get away with it. Now, they do know the actions have consequences, because we saw the police and the entire establishment for the 3 weeks. They didn't just abandon their duty. No, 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 no. They realized that this culture of impunity, listen, taxpayers are servants of the people. If you read the Constitution, government exists. The primary responsibility of government is protection of lives and property. Government enjoys its sovereignty from the mandate that the people have restored in it. And that's why if you read the Constitution, we say, we the people of Nigeria haven't agreed. It's a social contract between those who are led and those who are leading. So if there is distrust, and one unfortunate thing about the current government is that it has exhausted its credibility limit. And that's why at the peak of the Endsars, at various stages of the Endsars, government was reaching out to negotiate. But because government had exhausted its credibility limit, people could not trust the government. Look at the president said he has acknowledged he was going to set up a panel. Till today, those were just political statements. Nothing significant or tangible has been done. I'm going to ask you that when we come back from the break, because that's an important barometer for measuring the success of those protests. But to be fair, and I think you touched on that briefly, immediately after the protest, the security forces appeared to have moderated their behavior and came across as somewhat more careful, didn't they? But that didn't last very long. Everyone seems to have returned to their bad behavior. I mean, all you got to do is drive through the streets and they're still there doing some of the things people complained about, which was not specific to SARS, but involved the entire police force. Why is it that the road safety, the Federal Road Safety Corps, is more well behaved than the police, and they don't even carry guns? Why is it that, as bad as the DSS may Well, maybe it's because they don't carry guns. No, so they're not quite it's about training. Drunk. No, it's about training. The way the police officers are trained in the police college, there are various colleges, they are badly trained. The SSS, believe me, as power drunk as they can get, they can be extremely professional, extremely. And if you had courses
to engage with them or you've been arrested by them, you will see the level of professionalism. And obviously you've encountered I've encountered them. Under this government, I've been arrested 9 times, charged to court 3 times. So I am pretty loved by the government. So there is no how that you can say, I have encountered almost all the security agencies. So the level of unprofessionalism in the police is endemic. So, and it is corruption that is fueling it. Because if you see, what were we protesting for? We said better welfare for them. The barracks are still worse off. Right. They are ill-equipped. So you actually incorporated them our 5 demands. System. It was clear. It was clear that there's no way that you send a frustrated man to the street and you expect him to be productive. And give him a gun. Yeah, you give him a gun. So he sees the gun as a tool of exploitation. Okay, please stay with us. We're going to come back and talk. Ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní bẹ ní gbó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní Arepo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mo gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gàn ní ẹ̀ ilé ìwé Calvary ni ẹjẹ́ àgbé fún o yàrá ìkówèésí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ń lóbi ìyá ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Arepo ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trust in God. And all the rest of it that were set up. Yes. Is there any update on these security forces and police who perpetuated these alleged acts of violence? Yes, the only effective panel so far has been the Lagos panel because it has awarded compensations to victims. You know, aside Lagos, nothing really, not even the one at the National Human Rights Commission has been that effective. And I must give credit to my brother, Ojukwu, who heads the National Human Rights Commission. The will is there, but the body language of the government, you know, does not give the required support. You know, and one will have expected a president who was tear gassed, harassed by the police on the street. President Buhari. Yes, President Buhari has been a victim of injustice. You know, President Buhari was tear gassed. His former vice president candidate Chuba Okadegbo was tear gassed and subsequently died as a result. So, you see, Nigerians are asking for the irreducible minimums. We are not asking to go to space. We are not asking to be driven to have scientific or kinetic innovations. We're just asking for the barest. People say they want to be able to drive on the road without being killed by the police. How does that become science fiction? You know, so the things that the demands of the Endsars protests were so basic and they're fundamental. Mo rò pé ẹgbẹ́ interview tí wọ́n ṣe fún ọkùnrin yìí àwọn tí wọ́n dá Endsars sílẹ̀ gan-an nìyẹn àwọn tí wọ́n wà nídìí Endsars àwọn ni agbéwá tí ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn yìí Endsars gan kọ́ níbi tí mò ń lọ mò ń tírèsì ọ̀rọ̀ yẹn bọ̀ ni ká lè mọ ibi tọ́rọ̀ ti wá gan lẹ́yìn Endsars ojú oníkálukú là a bẹ̀rẹ̀ sí ní rí justice tó ń ṣẹlẹ̀ nílùú yìí láti bẹ̀ Fúlàní ń pa gbèjégbèjọ gbẹ̀sán-gbẹ̀wá gbẹ̀rìndínlógún bí mo ti ń bá yín sọ̀rọ̀ yẹn ọlọ́pàá ò gbọ́ wọn yéé ṣe tó ń ṣe yìí gẹ́gẹ́ bí moderator yẹn ṣe bi ọkùnrin yẹn léèrè pé lẹ́yìn Endsars ṣé lè ti wá ní káwọn ọlọ́pàá gbọ́ torí they have never stopped their brutality yet àwọn àṣìṣe tí wọ́n sì ń ṣe yìí wọ́n sì ń ṣe láàrin ìṣẹ́jú péréte tí ò tó ṣẹ́jú kan a jí fídíò kan record níbi tí ọlọ́pàá tó ti wọ inú ilé lọ bá driver torí pé kò fún lówó ó sì rí pé driver yẹn fẹ́ ṣí níbi tóun dá dúró sí pé kí driver yẹn máa lọ ó béèrè ìwé yẹn fún níwèé gbogbo tó béèrè nìyẹn fún nígbà tí yẹn mẹ̀tọ́ ẹ̀ lábẹ́ òfin ó tún wá ń béèrè owó ìyẹn ní kò sówó ìyẹn kíkì mọ́tò driver bá sílẹ̀ ọlọ́pàá sílẹ̀ kò wọnú ilé ó wá lọ steering mọ́ driver lọ́wọ́ débi kó ṣe driver léṣe ẹjẹ́ àwòrán tí mò ń pa yìí.
No, I need to. No, stop it. Come on. Where's the second police? Stop. Ṣé ẹ rí mọ́tò tí ẹ rí yẹn wọ́n bà mọ́tò náà jẹ́ o. Ara mọ́tò yẹn bíi mẹ́ta ni wọ́n bàjẹ́ bẹ́ẹ̀ ni kó l'accident tìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé láńlọ́ọ̀dù bọ́dúlọ́mù àwọn náà sọ̀rọ̀ lórí Endsars láìpẹ́ yìí. Wọ́n ní kí làwọn èèyàn àwọn tí wọ́n wà ńbẹ̀ yẹn tí wọ́n yìnbọn fún tí bọ́n bà kí ni wọ́n wá débẹ̀, kí ni wọ́n ń ṣe, kí ni lílọbẹ̀ fún wọn, kí làwọn náà fẹ́ achieve. Mo wo kíní yẹn mo rẹ́rìn-ín pẹ̀lú ewé oríjì tẹ̀já ẹ̀ tún sì lè máa sọ ní tẹ́ǹsọ̀ ìlẹ́nu. Mo ń bọ̀. Those who suffer casualty during the gunshot need to answer some questions too. How are they there? How long were they there? What kind of characters are they? Even though we want to help. Tó ẹ káàbọ̀ padà. Ní tí wọ́n gbọ́ tí wọ́n sọ yìí ó bomi tútù sí mi lẹ́mìí, ó jẹ́ kí n rò pé so are ready láti regret, are ready láti change. Eléyìí ló wá fà á tó wọnú ọdún yìí nígbà táwọn Fúlàní pa gbèjègbèjọ tó pa gbẹ̀rìndínlógún. Olófà tí ọmọ Aládìkún Sunday Igboho tóun náà fi dìde pé ẹ̀gbọ́ bá a bá wíwí tẹ́lẹ̀ ní gbọ́ Yorùbá ní má foko mi dáná ìjọ kan lèèyàn ṣòfin ẹ̀. Sunday Igboho ní ó tó gẹ́ o fún àwọn Fúlàní agbénipa. Ó bẹ̀rẹ̀ láti ìlú Gàngàn torí Gàngàn ni ikú yẹn pọ̀ sí jù ńgbà náà. Ìgàngàn ni wọ́n ti ń pa gbèjègbèjọ. Ó bẹ̀rẹ̀ láti ibi lílé ẹni tó jẹ́ Sẹ́ríkì Gàngàn. Ó dà pé Sọ́líù nìyẹn jẹ́. Lẹ́yìn tí wọ́n lé Sọ́líù oríṣiríṣi ló bẹ̀rẹ̀ torí pé Fúlàní yarí àti àwọn ìran wọ́n yarí lórí pé Sunday Igboho kò ní rọ́nà lọ, kò ní rí kan ṣe. Ó kú kọ̀ràn yẹn Yorùbá sọ pé ó kọ̀ràn kẹ́ máa pa wá nípakúpa ẹ jẹ́ á máa lọ ẹ fi wálẹ̀. The agitation started growing bigger and bigger every day. Ó di nǹkan tí Yorùbá sọ pé sẹ́ bó kọ̀ràn àníṣe má foko mi dáná ọjọ́ kan lèèyàn ṣòfin ẹ̀. Yorùbá ṣetán àti lọ. Ẹ wò gbà tó lọ́n ti fi ìran yẹn tó ti fi hàn àwọn ẹni Ọlọ́run. Ẹ wò gbà tó wá ṣẹlẹ̀. Pẹ̀lú ẹ̀ náà gbogbo tó ṣẹlẹ̀ ń lu yìí a ò rẹ́dì láti gbọ́. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí Sunday Igboho ọ̀hún bo ló wà. Ó wà látìmọ́ ní Benin Republic. Gbogbo àwọn tí wọ́n ṣùgbà nígbà yẹn tí wọ́n sọ pé in tó sọ yìí ọ̀rọ̀ ni àfi ká dó tiẹ̀ in tó ló lídìí àwa náà ṣetán láti dó tiẹ̀. Ọ̀sọ́kùn òru kan ó ní àwọn DSS fi lọ lé ẹ̀ ni wọ́n fi lọ yìnbọn fún gbogbo àwọn tí wọ́n wà ńbẹ̀. Èyí tí wọ́n rí ilẹ̀kùn tí wọ́n rí sí wọ́n fọmọ rí odó já dànù. Wọ́n pa èèyàn 2 ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n kó àwọn 12 lọ. Wọ́n rìlíìsì 10 ó kù 2 lè di K wà níbi tó wà. Ìgbòho fúnra ẹ̀ wà níbi tó wà. Ibi tí mo fẹ́ jẹ́ ọ̀rọ̀ mi sílẹ̀ ni pé ibi tí mò ń bá yàrá ètò tèlé ibi tí mo fẹ́ bá já gan rèé. Mo kàn mọ́mọ́ máa trace ọ̀rọ̀ yẹn bọ̀ ni. Ẹ̀yin Yorùbá ẹ yá mi létí yín nítorí pé ẹ̀yin gangan ló lórí ọ̀tá wa. Ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ ti fail generation yìí. Mo gbọ́dọ̀ bá yín sòdodo ọ̀rọ̀. Táwọn àgbààgbà wa bá ti wá fail generation wa yìí àwa ọ̀dọ́ kọ́ kí là ń ṣe.
ọ̀dọ́ gan ni mo bá lọ́rọ̀ jù lónìí. Ẹ jẹ́ káwọn ọ̀dọ́ mọ nǹkan tá à ń ṣe. Mo sọ̀rọ̀ kan lánàá wípé tí àwọn bàbá yìí bá sọ pé nítorí owó táwọn ń gbà wọ́n fẹ́ ta ilẹ̀ Yorùbá fún Fúlàní, àwa ọ̀dọ́ tó kù lẹ́yìn àwa ò ní gbà kan talẹ̀ wa fún Fúlàní. Tìjà kọ́ tógun kọ́. Intanṣọ yìí a ò fi instigate violence. We are saying the truth. N tó yẹ ká jọ sọ fúnra wa là ń bára wa sọ yìí. Èmi ò sí ní mi ò tiẹ̀ support pé ká máa wá gbébọn máa lọ pa àwọn èèyàn. Inú mi dẹ̀ dùn pé so far mi ò rẹ́ni tó ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Ogun ọgbọ́n orí, ogun ẹnu àti ogun protocol ó ní Yorùbá ń jà. À ń tẹ̀ lófin bó ṣe yẹ ká tẹ̀lé, à ń ṣe tó yẹ ká ṣe lásìkò tó yẹ ká ṣe ni. Ṣùgbọ́n ọ̀dọ́ mélòó la rí tó dìde? Ọ̀dọ́ mélòó la rí tó dìde mú àwọn tí wọ́n agitate, mú àwọn tí wọ́n jà fún self determination? Ẹ̀yin ọ̀dọ́ mélòó lẹ́lẹ́rí wọn? Ẹ wo bí wọ́n ṣe sọ ọ̀dọ́ dà nílùú. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn bọ́ìsì kan dìde. Wọ́n sọ pé dandan àfi kí wọ́n release Ìgbòho kan àwọn fún wọn mandate ní Benin Republic. Tó bá jẹ́ pé àwọn olórí wa jáwọn tán nífẹ̀ẹ́ wa ni, tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú ni, ṣé bí Yorùbá ló lórí? Àbí wọ́n fẹ́ sọ pé àwọn ò mọ̀ pé n tó ń ṣẹlẹ̀ yìí wọ́n ń gbá wa lójú ni? Báwọn àgbààgbà bá wá fail, ẹ jẹ́ káwọn ọ̀dọ́ náà dìde. Ẹ wo táwọn bọ́ìsì yìí ṣe. Mò ń padà bọ̀, ẹ wo àwọn bọ́ìsì yìí. Ìgbòho iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Ìgbòho iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Ìgbòho iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. A fi àsìkò yìí a fi rọ ẹ̀yin Benin Republic tẹ́ jẹ́ Kòtónú. A fẹ́ fi nǹkan kan dá yín lójú. A dẹ̀ ń fi àsìkò yìí ṣe wọ́nì fún yín torí pé ọmọ ìyá kan ni wá. À ń fà yín létí ni. Ẹni tó bá létí kó máa gbọ́. Torí tí à ń sọ yìí, kẹ́ ẹ rántí pé gbogbo àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ ìyá yín tó wà lọ́dọ̀ tiwa níbí báyìí. Wọ́n pọ̀ bámú. Wọ́n pọ̀, wọ́n yapa. Tí ẹ bá fẹ́ kí a máa hunt wọn, tí ẹ bá fẹ́ ká dojú ìjà kọ wọ́n. Wọ́n dùn mú gan. Àwọn simple jù ní ayé. Ṣé ẹ mọ̀ ká gbà wọ́n láyè nílẹ̀ Yorùbá? Tẹ́ ẹ bá fẹ́ ẹ fi ọ̀gá wa sílẹ̀. Ẹ fọ̀gá sílẹ̀. Ẹ rántí wípé kóòtù ti dájọ́, ó jàre. Wọ́n even ní Nàìjíríà, ó tún bíìlì wọn, wọ́n tún ní wọ́n máa fún ní 20 billion naira. Kí ẹ rántí pé kò ní, ó fẹ́ gba ọ̀dọ̀ yín kọjá, kò ní tó ṣe o. Torí tá à ń ṣe, tí ẹ bá fẹ́ kí ìjà wa ó di ìjà Yorùbá àti Benin. Ìjà Kòtónú àti Yorùbá ń bọ̀, ó ti yé. Ṣé àti gbogbo iṣẹ́ ọ̀gá wa lẹ̀ pápápá. Àti gbogbo rẹ̀ ọ̀gá wa tí nǹkan bá fi lè ṣẹlẹ̀ sí nǹkan tẹ́rò ó máa ṣẹlẹ̀ o. And again, àwa fún yín kóṣù yìí fi parí. Ogun Yorùbá àti Benin máa bẹ̀rẹ̀ o. Ogun Yorùbá àti Benin máa bẹ̀rẹ̀ o. Ẹ lọ translate ọ̀rọ̀ tí mò ń sọ yìí sí Faransé. Ẹ jẹ́ kó yé wọn wípé àwa kan wà tá à ń bínú o. Ìbínú pọ̀ gan. Orí yílẹ̀, orí púpọ̀. Àwa bínú bíbí. Àwa ò ní ká máa mú àwa. Ìdààmú ọmọ wà nílẹ̀, òun ẹni tó fẹ́ fi fẹ́. Ó ń ṣeré. Millions of people ṣeré o. Ìdààmú ọmọ wà nílẹ̀. Bíbí ọmọ ológun làwọn jagunjagun làwọn àwọn sọmọ ojú. Àwọn òun fọ́ fún yàn. Ó ṣeré o. Ó bí àṣẹ ṣeré o. Action. Ṣé ẹ rí bí mo yé ń sọ lọ? Mo tún sọ tí oṣù yìí bá parí tẹ́ ẹ̀ wá kankan ṣe sí i. Ìjà Yorùbá àti Kòtónú ń bọ̀ o. Àti Benin ń bọ̀ o. Eléyìí máa yàtọ̀ sí ìjà Fúlàní àti Yorùbá.
ẹ máa mọ̀ pé eléyàwó àwòsí náà tó máa bójúmọ́ ó ti yé yín ṣé rí táwọn yíbò lẹ rí àwọn afọpọlọ ṣe ni ṣé rí ẹjẹ sọ fún yín tẹ bá lọ ń lo ti politics ṣe president Benin Republic mo tún sọ fún ẹ èmi ò ní kó má ṣe kankan o mi ní kí Nàìjíríà má ṣe anything ìgbà mi pọ̀ gan millions of irú mi pọ̀ gan ṣe láwọn tó wà níbà jù mí lọ ó ti yé yín ó pọ̀ létí ó ṣeré ẹ fi Sunday Igboho sílẹ̀ kí oṣù yìí tó parí tí àbá rẹ ní tì àwọn máa hàn tí àwọn ọmọ yín tó wà lọ́dọ̀ wa. àwa ọ̀dọ́ a ní nǹkan ṣe o tí ọ̀rọ̀ yìí bá bọ́ sí ọ̀dọ̀ ló fà á tọ́rọ̀ yóò bá bọ́ sí ọ̀dọ̀ náà ló fà á mo tún fẹ́ fi àsìkò yìí sọ fún wa pé díẹ̀ ní tàlàbà náà bèjì báwọn àgbààgbà ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ilé ẹ̀rí tán ṣe tẹ́ẹ̀rí yẹn báwọn àgbààgbà wọ́n ṣe fẹ́ ṣe lẹ́yìn rí tí wọ́n ṣe yẹn púpọ̀ nu wọ́n dẹ̀ ti kẹ́rù sí kòtò kí wọ́n bayé jẹ́ wọ́n yẹ fẹ́ bàjẹ́ káwọn lọ́n tí wọ́n ní ọ̀dọ́ tó sì máa kù lẹ́yìn ńkọ́ kékeré tèmi ni mo ti ń fetí mi gbọ́ wípé àwọn ọ̀dọ́ we are the leaders of tomorrow wa la wà yìí o are we really leaders ṣáwọn tá a ti ń gbórúkọ wọn láti 1820 láti ìgbà tójú ti wà lórúngún ṣé wọ́n kú òǹbẹ̀ ṣàn fẹ́ kú òǹbẹ̀ láíláí nígbàtẹ́ nìkan jẹ sẹ́nétọ̀ sílẹ̀ 6 méje ẹjọ́ sóyè ìdílé bàbá ẹ̀ ni wọ́n dẹ̀ tó fẹ́ kú òǹbẹ̀ mọ́ ní tó wá ń dùn èmi ni pé ẹ̀yin ọ̀dọ́ yìí náà ni wọ́n máa fi koná ogun Yorùbá gan sọ wọ́n pa lówe pé ọ̀dọ́ ni wọ́n fi koná ogun kí ni wọ́n fọ̀dọ̀ tiẹ̀ ṣe wọ́n tó ti bẹ̀rẹ̀ sí ní pariwo kiri sìn ọ̀dọ́ ni wọ́n máa lò Yorùbá nídìí láti bára wa sòdodo ọ̀rọ̀ ká bèrè kí la fẹ́ gan kí ni tá a fẹ́ gan kí ni Yorùbá fẹ́ tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ achieve Yorùbá nation a nídìí láti change àwọn nǹkan kan kúrò nínú àwa Yorùbá pàápàá jùlọ àwa ọ̀dọ́ tá a sì lè gun lápá tá a sì lè ṣiṣẹ́ tá a sì ní làákàyè tí làákàyè wa pé kì í ṣe dandan kó jẹ́ pé ẹni tó bá ti bọ́ sí 60-70 ọ̀rọ̀ yìí kó kàn yín náà from 65 downward gbogbo wa ló kàn Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn o gidi Yorùbá náà ló ń ṣe ra wọn pa lẹ́yìn ló ń jẹra wọn lẹ́sẹ̀ ọ̀dọ́ dẹ̀ ló pọ̀ jù nú ẹ̀ níbi ká máa dìtẹ̀ ká máa jowú ká máa ṣe lára tẹ̀mbẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ we need to erase all this from our life ká máa búra ẹni kélé ti rò pé bóyá òun ti arrive kó máa sọ̀rọ̀ ságbàlagbà tiẹ̀ kọ́mọdé má mọ rẹ̀ lọ́mọdé kágbà má mọ rẹ̀ lágbà Yorùbá need láti stop ẹ̀. This is the time tó yẹ kájọ ṣiṣẹ́ pọ̀ kájọ work hand in hand táwa mídíà bá ń ṣe tiwa kẹ́yìn tó jẹ́ pé ẹ̀yin súnmọ́ wọn ni kẹ́yìn náà máa lo agbára tí yín bí tẹ́ wà tá a bá ṣiṣẹ́ papọ̀ the synergy will work àwọn tí wọ́n bá sí UN nípò àwọn yẹn máa ṣe tí wọ́n lọ bọ̀bọ̀ kọ̀rọ̀ yẹn àwọn kan lùlù kótó àwọn kan lùlù kówó ni ẹ wá ní ká ṣàṣeyọrí ẹ wá ní kájọ forí ìkòkò ṣọ̀ọ́dúnrún rárá o àwọn kan wà inú wọn dùn níbi tí Ìgbòho wà yẹn wọ́n á dẹ̀ máa ṣojú ayé pé àfikán rìlíìsì ẹ̀ wí ará sínú wọn dùn torí wípé wọ́n rí Ìgbòho bíi threat síra wọ́n rí Ìgbòho lẹ́ni tó ń tẹ star wọn mọ́lẹ̀ ó ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run náà ṣùgbọ́n àwọn tí wọ́n dìtẹ̀ àwọn ànábì Ọlọ́run yẹn áríkà nútàn pé gbogbo wọn náà ṣègbè ibi tó bá ti wọn lọ́run ló ti lè múyàn jáde
ẹni tó bá dẹ̀ wọ́n lọ́hùn ló lè mú jáde. Ó lè jákùṣẹ́ lọ́lọ́run máa mú jáde tó máa folówó gidi lẹ̀. Ẹni tó wọ́n lọ́hùn ló lò yẹn. Tẹ́ẹ̀bà wá gbà fún àti débùtì ayọ̀ máa pẹ́. Àwọn tí wọ́n ń bá wa gbóhùn sókè tí wọ́n take risk. Ẹ̀yin tẹ́ ẹ nífọ̀n tẹ̀lé kan náà, ìrànlọ́wọ́ wo lẹ ṣe fún wọn rí? Inú àwa tá à ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ sòdodo fún wa lénìí. Àwọn kan sì wà nínú wa tó jẹ́ pé wọ́n struggle sọ̀rọ̀ síta ni. Àrá wà nú wọn, ẹlòmí ò jẹun àárọ̀ tó dẹ̀ jẹ́ pé in tó wà lórí ẹ̀mí ẹ̀ ní kó gba Yorùbá, káṣá gba Yorùbá nation yìí, á tún máa fagídí sọ̀rọ̀ síta kó dẹ̀ tí jẹun, ebi ń pa. Ẹ̀yin tẹ́ ẹ nífọ̀n lé kan náà, níjọ́wọ́ lọ̀pọ̀lọpọ̀ ọdún àwọn kan ṣe o tí mo mọ̀ dáadáa. Àwọn kan ṣe kó tí ó tẹ̀ ráwọn tó wà ń lo òyìnbó, ọ̀gá lọ̀pọ̀lọpọ̀ nú wọn wọ́n try. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá nation ní ilẹ̀ Yorùbá tẹ́ ẹ wà Nàìjíríà. Ìjọ́wọ́ lọ̀pọ̀lọpọ̀ yìí ti mú kọ́bọ̀ fi ránṣẹ́ sẹ́nikẹ́ni gbẹ̀yìn. Ọmọkùnrin bó ṣe ń ṣe yìí ó, inú mi dùn o. In tó tún fọ́nì jù ni pé mo rí mẹ́sẹ̀jì kan gbà tí àwọn kan sẹ́ẹ̀dì ẹ̀ sórí fóònù, at least mo ti rí ó ti tó ẹ̀mẹ́ta. Tẹ́nìkan sọ fẹ́mi wípé a ti rí ẹ pé ìwọ kan sọ̀rọ̀ Yorùbá nation ni. Ìkan sọ fún mi direct pé inú òun ò dùn gbà tó rí pé mo set television station. Wípé definitely mo ń ṣe kíní nítorí kí n lè fi pawó ni. Mo wá rí pé kò sí nǹkan tó ń ṣe ju ìlara. Ó ní látẹ̀lí lọ, I will subscribe from your channel and I will not watch your channel again. Mo wá wò pé ṣé o ní làákàyè? Ṣé o ní làákàyè? Ṣé nǹkan tó kàn wá kú nìyẹn? Mi ní watch channel ẹ mọ́, I will unsubscribe to your channel. Àìmọye tí ò sọ síta tèmi gan rí nínú views tí mo rí nínú nǹkan tó ń ṣẹlẹ̀ sí program gbé lótùdó ni. So there are some people like that. Yorùbá jọ̀wọ́ ló ń wà ká dé òkè náà. Mo dá TV stations lẹ̀, mo gba èèyàn 10 staff. Tó bá jẹ́ 10,000 ni mo sọ fún wọn, ẹni 10 ó ti kúrò nínú unemployed youth nílẹ̀ Yorùbá. Àti bẹ̀yẹ̀ wò. Tèmi ní kọ́kọ́ o, gbàgbéjì àwọn èèyàn bẹ́ẹ̀ ló jẹ́ pé owó wọn ni wọ́n ná láti fi ṣe gbá, láti fi ṣàwo, tẹ́ appreciate ẹ̀. Tó bá tún wá títọ̀hún bá tún wá rọ́wọ́ mú tán, ẹ̀ máa wá dìtẹ̀. Ìgbòho mo fọlọ́run búra kò sí tó gbé débi tó wà yẹn, ọ̀tẹ̀ ní. Ọ̀tẹ̀. Ta ni kí ló ń sọ? Ó ṣe jóhun. Wọ́n ń pè nìkan ní Àbújá lè olórí ọ̀tá Ànábì Muhammad sallallahu alaihi wasallam ni. Ọmọ ilé kan náà dẹ̀ ni wọ́n, ọmọ inú ilé kan náà. Kò sí tó ń bínú ti wípé bàbá Ànábì ló ń kó kọ́kọ́rọ́ Kábà lọ́wọ́. Nígbà lọ́n tún máa gbá Ànábì dìde ó tún jẹ́ nínú ilé yẹn náà. Ó wá wò pé kí ló dé, ṣóhun nìkan ni mi ò ní gbà fún, ṣùgbọ́n tó ń sọ òdodo jù bá ní gbà fún. Tí yẹn bá preach lọ sọ́tún, òun máa pariwo tẹ̀lé lẹ́yìn ní pé wèrè ni ẹ má dá lóhùn. Bọ́ kí ló wá ṣẹlẹ̀? Kò lẹ́yìn Ànábì lẹ́yìn. Ó parun, Ànábì sì yè. Gbogbo ẹni tó bá ti jẹ́ pé ọ̀tẹ̀, àní mo tún sọ sẹ́ pé ó dùn má wọn kan ibi tí Ìgbòho wà yìí. Torí pọ́n believe pé tó bá ti wà ń bẹ̀, àwọn anista, àwọn èèyàn máa gbórúkọ àwọn gbogbo owó tí wọ́n ń fún Ìgbòho, wọ́n rò pọ̀ fún Ìgbòho lówó kan tó special. Aráàlú òyìnbó a máa dáwó fáwọn, wọn ní fóun mọ́ ló ṣe wà ń bẹ̀. Àwọn àgbààgbà Yorùbá kan náà tí wọ́n rí Ìgbòho as threats, àwọn náà ṣe pa síbẹ̀ pé kó wà ń bẹ̀. From a reliable source, it's a pity, mo sọ fún mọ́ ẹ̀kan ṣe audio ẹ̀. Ẹnìkan pè mí lánàá tẹkúntẹkún, ó ní pé òun Badagry lòun gbé òun gbégùn
òun wá ń gbọ́ tí wọ́n sọ láàrin ara wọn pẹ̀lú èdè yẹn ó ṣẹ̀ṣẹ̀ ti bẹ̀nẹ̀ dé ni de wá tí wọ́n ti gbé Ìgbòho lóbìnrin lóhùn ti dúró tí lòun ti wà ń bẹ̀ ó ní kódà ṣojú òun báyìí ni wọ́n ṣe kó kóòtù lórúkọ tí wọ́n kó dìjọ́ the last time tí Ìgbòho lọ sí kóòtù tí wọ́n gbé dé àhámọ́ tó wà yìí ó ní ṣojú òun náà ṣe gbé lóhùn dúró tí wọ́n báyìí ó ní tí wọ́n sọ ni pé wọ́n ń gbé lọ presidential lodge or presidential villa ó ní but to their dismay ó níjọ́ kejì làwọn gbọ́ pé prison náà gbé lọ. woman ẹ̀ ló pè mí ló sọ fún mi pé tẹkúntẹkún lánàá ìṣepítì mi ò tí ì rí pé kó send audio yẹn mo ti ní kó ṣe voice note kó send ẹ̀ sí mi kí n play ẹ̀ fún gbogbo ayé tó sọ fún mi. ó náà ti conclude wípé àwọn máa pa Ìgbòho sáyé díẹ̀díẹ̀ títí lọ di 2023 àwọn máa hold ẹ̀ síbẹ̀ kódà ó ní nínú àwọn lọ́ọ̀yà Ìgbòho mọ̀ ń pa ẹ̀ ó ní Yorùbá dẹ̀ ló ṣiṣẹ́ yẹn ó ní gbogbo àwọn tó jọ sọ̀rọ̀ yẹn ó ní lóòótọ́ àwọn ègún sọ láàrin ara wọn wípé wọ́n ti wá bá wọn látọ̀dọ̀ Yorùbá wọ́n ti sọ pé àwọn ò gbọ́dọ̀ release Ìgbòho lọ di 2023 kó lè jẹ́ káwọn rí bòdì then wọ́n máa inject ẹ̀ díẹ̀díẹ̀ títí tó máa fi di 2023 yẹn pé àwọn á release ẹ̀ láyọ̀ kò gbọ́dọ̀ kú sọ́dọ̀ àwọn ò dẹ̀ gbọ́dọ̀ extradite ẹ̀ wá Nàìjíríà ṣùgbọ́n wọ́n á ṣe léṣe kan tó release ẹ̀ wọ́n á sọ fóbìnrin yẹn pé this allegation is too strong ṣé sínú ọ́díò kí n rí but unfortunately mi ti gbọ́ kankan látànà. This is the kind of life we are using. Yorùbá ni o lèmi ṣe sọ fáwọn ọ̀dọ́ pé ẹ má jẹ́ kí wọ́n lò wá anyhow ọ̀dọ́ ni kó mo fọlọ́n búra ẹ má gbọ́kàn lágbàlagbà kọ́kọ́ ságbà kankan lẹ Yorùbá tó fẹ́ bá a dá sọ̀rọ̀ yìí mọ́ torí àwọn ń lọ ó máa kú àwọn ọ̀dọ́ kí lọ̀dọ́ ń ṣe sí ọ̀dọ́ tí mo mean from 60 downward ọ̀rọ̀ ìkànnì ọ̀dọ́ tí mo ti kàyé sí àwọn bàbá tó tí ó bá 70 yẹn di agọ́yìn ṣe bẹ́ẹ̀ iná fẹ́ fìlú lẹ́fún ẹ̀ iná fẹ́ fayé lẹ́fún kí lẹ́yìn ṣe sọ̀rọ̀ yẹn bí rẹ́ léèrè pé kí lèmi ti ṣe sọ̀rọ̀ Yorùbá nation ẹlòmí ò tiẹ̀ nígbàgbọ́ sí ọ̀dọ́ mi ò tiẹ̀ nígbàgbọ́ sí bílù ìṣe ń lọ ìtẹ́ ọ̀dọ́ mi lọ́rùn ó bá ti kàwé ti pẹ́ o kò ríṣẹ́ fi ṣe márúwá ló ń gùn ó tẹ́ lọ́rùn àmọ́ ìgbà tí mo ti gun márúwá tí màá rí pọ́n tán máa fi Yorùbá nation ṣe lẹ́yà àwọn tó náà fẹ́ gba Yorùbá nation ìrànlọ́pàá náà lè sàṣídìí lẹ́nu ẹ̀ márúwá dẹ̀ lógún pẹ̀lú bó ṣe kàwé tó ṣó dáa kí ilé ayé máa lọ bẹ́ẹ̀. That is why tí mo fi sọ pé eléyìí tó ṣẹlẹ̀ yìí ọ̀dọ́ ni mo bá lẹ́jọ́ lénìí èyí tó bá wà lọ́kì nínú ọ̀dọ́ ló máa wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí ẹ lọ wo tútọ́ sọ àwọn ọ̀dọ́ wa dà ẹ lọ síbi tán ti ń kọ́ṣẹ́ ẹ lè bá ọ̀dọ́ kankan bẹ́ẹ̀ mọ́ Nàìjíríà pàápàá jùlọ nílẹ̀ Yorùbá kò sọ́dọ̀ Yorùbá tó rẹ́dì láti kọ́ṣẹ́ mọ́ àwọn oníṣẹ́ ọwọ́ tó bá ń wò mí tí n bá parọ́ ẹ̀yin náà máa rí tó bá jẹ́ irọ́ ni mo pa kí ló ń ṣe yahoo wọ́n ti sọ àwọn ọmọbìnrin wa daṣẹ́wó wọ́n ti sọ àwọn ọmọkùnrin wa di criminals ss2 ss1 ọmọ tọ́ṣẹ̀ ṣe tán school ọmọ tọ́ṣẹ̀ graduate ọmọ tí ẹ̀ wúlẹ̀ dúró because wọ́n ti rí pé future ò dáa wọ́n ti rí pé kò síṣẹ́ fáwọn they just go straight into that crime ọ̀dọ́ a ní nǹkan ṣe o àwa gangan la nìjà yìí àwa gangan la fẹ́ gba country wa àwa gangan la ní Yorùbá nation àwọn bàbá yẹn ti lọ Gani Adam bàbá yẹn pé gọ́fìmẹ̀ntì lénìí pé kí wọ́n dá Ìgbòho sílẹ̀ kódà nígbà tí Ìgbòho ṣe birthday ó pè láti prisons ó kí ó dẹ̀ sọ fún pé you are like me níṣẹ́ ìwọ náà nísìn ìwọ náà ti dàbí èmi torí àìmọye ìgbà ó láìmọye ìgbà lòun náà ti ṣe ọjọ́ ìbí lọ́gbẹ́ ẹ̀wọ̀n rí tó jẹ́ pé incarceration ló wà látara pé òun náà jáfulẹ̀ Yorùbá that was what he said mi ìbá sí mbẹ́ o ìmọ̀ how far true it is but notwithstanding he said so
ṣé ká wá máa wò kó máa lọ bẹ́ẹ̀ ni ọ́díò kan jáde mi ò mọ̀ how authentic that audio is but tá a bá wò pé kò wà authentic tó bá lọ padà ṣẹlẹ̀ ńkọ́ kí la fẹ́ sọ mo gbọ́ pé retired military officer kan ló ṣe ọ́díò yẹn lórí bí àwọn military bí wọ́n ṣe lọ́ǹchì operation water kìíní kan wọ́n lọ́ǹchì ẹ̀ ní south east south west àti north central wọ́n láwọn àwọn ìtọ́dẹ̀ lọ́ǹchì wọ́n láwọn àmì máa káàkiri nílé kọ̀ọ̀kan weapons tán bá ti bá nulé wọn kó jáde even kan bá àdàtẹ̀ fi roko wọn á mú ọ̀dọ̀ tó bá sì bá nulé yẹn wọn á gbé dání lọ pàápàá jùlọ tó bá jọkùnrin wọn láàrin mọ́ làwọn òbí ẹ̀ rí yẹn. I listened to the audio but very difficult for me to believe but nítorí pé eventuality lè lọ ṣẹlẹ̀ lọ́la èmi náà gbé wá pé kájọ gbọ́ so that we shall be preparing for it against that day tó bá wáyé àmọ́ pa ti gbọ́ tẹ́lẹ̀ kò ní bá wa lójijì tí ó bá dẹ̀ wáyé àmọ́ pé propaganda ni I'm not confirming the audio because àìmọye irú ẹ̀ tí mo ti gbọ́ tó dẹ̀ jẹ́ fake ni this might be true and it might not be true but we should be prepared motto boy scout only be prepared we should be prepared against tó bá lọ jó òótọ́ so that kò ní lè bá wa lójijì mo fẹ́ ká listen sí ọ́díò yẹn kó ní kálukú wa lè fi mọ bá ṣe fẹ́ di ẹrù wa nílẹ̀ Yorùbá ẹ jẹ́ á gbọ́. Hello, good morning, good afternoon, and good evening. Whatever time it is in your location, I greet you and I say, may peace be with you. I am making this audio as a concerned citizen and as your brother, and I am begging you, please, you should take your time to listen attentively to this audio. You might be in a hurry, but please spare us this little time. Listen to this audio. Be patient with us and listen to this audio. And then after, you make sure you share this audio to people on your platform. This audio, this particular message is being sent to the people of the 4 regions in Nigeria where the military operation that was launched on the 4th of October is to take place. The Chief of Army Staff in Nigeria on the 4th of October, being Monday, launched a military operation in Enugu. And according to him, he said that this military operation, the military exercise, is to take place in 4 regions in Nigeria simultaneously. According to him, these regions, the mentioned regions, are the North Central, which is the Middle Belt, the Southwest, the Southeast, and the South-South. These are the 4 regions where the Chief of Army Staff said the military exercise is to take place simultaneously. Now, I want us to pay attention because
when things are unfolding, we should be using our own understanding also to follow up events as they unfold. We should not be turning blind eyes to things that are happening around us, because directly or indirectly, it's going to affect us. Now, we may ask, Nigeria has 6 geopolitical zones, and presently as it is, the northeast is the main base of the terrorist group Boko Haram. The northwest, which includes Zamfara, Katsina, Kebbi, and the rest of them there, are also bedeviled presently with the activities of the other terrorist groups that the government of Nigeria had refused to declare as terrorists, but are calling them bandits. There, people are dying in their thousands, in their hundreds, and we know it. And now, the Chief of Army Staff, Lieutenant General Kabiru Yahya, has launched a military exercise which is to take place in 4 regions of North Central, which is called Middle Belt, the Southwest, the Yoruba, the South-South, and the Southeast, leaving the other 2 regions, the Northeast and the Northwest. Now, we come back to the main issue why we are making this audio. Why we are making this audio is for people to understand the agenda of these people, for people to understand the plans, their programs that they have lined up to carry out. We should know that the priority places that these people have in mind to capture, that they have not taken full control of, are the Middle Belt, the Southwest, the South-South, and the Southeast. We should not forget that. And that is why this military operation is particularly based in these 4 regions. Now, I want to tell you the essence of this military exercise. Soldiers, like we are, will be sent into towns and villages, and they will be going house to house to conduct searching. What are they searching for? They will be searching for weapons. They will be searching for arms and ammunition in the houses and the homes of people. And as they are searching, especially in the Southeast, if they find any gun, whether it is 10 gun, whether it is Oka made, whatever type of gun they found in your house, they will take it. And when they take it, if there is any young man in your house, that young man is going with them, because automatically that young man will become a member of the unknown gunmen that they claim to be looking for. And if care is not taken, that young man is not coming back home again. Now, this military exercise that they're going to carry out, they're going to carry out a mop-up of arms and ammunitions. They will go house to house, like I said earlier, to seize any kind of weapon they see in your house, and they will take it. Now, what does this signify to you? Remember that the terrorists in the Northeast and Northwest, and the Fulanis, so-called headsmen that are scattered all over the country, they are all having their military assault rifles, AK-47, AK-49, even the rocket propellers
They have all kind of weapons, GPMG you can think of. They are parading them everywhere they go. And nobody is saying anything or doing anything about it. But now, they will come to you in the southwest, the north central, the middle belt, in the southeast and south to collect the little weapons maybe that you would have used in your own little way to defend yourself in event of any attack by these headsmen. The soldiers will come in there and pick them up. And then they will leave you at the mercy of these Fulani headsmen, because after this exercise, the soldiers will now go with seize those weapons now and leave. And then the Fulanis will enter. That will be the next step. And when the Fulani enters and you have nothing to defend yourself with, have this at the back of your mind, because that is what is going to happen. Remember, late Dr. Obadiah Melafia had told us that by 2022, and these people are planning, they have perfected their plans to start a civil war in Nigeria. By the time they start this civil war, they are the only ones that has weapons. Your own weapons now have been taken away by the soldiers, so that you will have nothing to defend yourself with. And their Fulani men will come in at ease. Do you get it now? Do you see it now? Do you see what their plans are? So, what do you do now is to prepare your mind. If you have anything in your house that is implicating, you know how to keep it because they are coming to your house. That is the exercise they are talking about. The military exercise is they'll go from house to house searching for arms and ammunition. And if they find your own, they will take it. So, if you have anyone with you, you know how you keep it. Because time will come. In the very short time ahead of us now, you will need it. Ó ní àti gbọ́n tí a gbọ́ nínú ọ́díò yìí. Bó ti hùn kó jẹ́ pé mi ò lè sọ pé authentic ni. Bóyá fake ni o, bóyá authentic ni o, I couldn't say. But Motto Boy Scout to sọ pé be prepared. Should in case of eventuality, kájọ prepare fún. Ó ní mo ṣe ń sọ lẹ́ẹ̀kan pé ó kan àwa ọ̀dọ́ ju bó ṣe ka àwọn àgbààgbà yẹn lọ. Ṣé wọ́n dárúkọ àgbààgbà ní ọ́díò yẹn? Wọn ò ní mọ́ gbàgbà lọ. Ọ̀dọ́ ni wọ́n máa mú. Torí pé wọ́n expect kó jẹ́ pé ọ̀dọ́ gan ló máa gbé ọ̀rọ̀ yìí rù. Ẹ̀wọ̀n bí tí mo ti ń trace ọ̀rọ̀ yẹn bọ̀ látòrí Endsars, látòrí ẹni tó lóhùn ríran, tí ohun tó dẹ̀ rí yẹn tó lọ ń bá fi báríkà sí torí bẹ́ẹ̀ títí wá dé ní. Àwa ọ̀dọ́ lórí Yorubanation a níṣẹ́ ṣe o, gbogbo ọ̀dọ́ ló kàn. Ẹ̀yin náà ẹ wo bọ́dọ̀ ṣe ń ráre kiri. Tẹ́ bá dé ọ̀nà Libya ń sìn, ẹ bá gbàgbéje ọ̀dọ́ tí wọ́n fẹsẹ̀ rìn tí wọ́n lọ sí Libya tó máa fẹ́ gba Libya wọ Spain. Ẹlòmíì kú sọ́nà. Out of 1,000 orí máa ń bẹ́yọ kan ṣe. Torí àìmọye ìgbàlèmí ti gbọ́ rí táwọn èèyàn wá give testimony pé Ọlọ́run ló kàn ṣàánú àwọn táwọn fi yè. Gbàgbéje èèyàn ti kú sọ́nà. Ẹjọ́ wọn kọ́. Ṣùgbọ́n kí ayé lè rọrùn fáwọn ọ̀dọ́, we need to see what we supposed to do and what we supposed to see and do what we supposed to do. Situation tó jẹ́ pọ́n máa fi tọrọ kọ́bọ̀ bẹ̀ wá. Táwa náà máa lọ ta ọjọ́ ọ̀la wa, ó yẹ kó stop báyìí. Káwa náà jókòó káwò pé àwọn tó ń pariwo yìí tí wá ní wọ́n ń torí ẹ̀ pariwo ìjà wa ni wọ́n ń jà. Mo dẹ̀ tún fàsìkò yìí pé ìwọ tó ní ìfọ̀n tó lè kanná lọ́wọ́. Kí ohun tí wọ́n bá ní láti fi dá sí ọ̀rọ̀ Yorubanation tó fi mọ̀ pé tó wọ́n fẹ́ lò láti pé kó lè ṣeé ṣe, ó yá dá sí. Ẹlòmíì wà kò lágbára ju pé jẹ́ subscribe fáwọn tó ń sọ̀rọ̀ yìí, jẹ́ kí n subscribe fún, jẹ́ n tẹ̀.
kémi náà bá sọ ṣe bẹ́ẹ̀ ó ti ṣe kan. Ẹlòmíì wà mo ní 20,000 lọ́wọ́ jẹ́ ń fẹ́ nìyí 500 kódà kó ṣe dátà kó fi rà ọ̀rọ̀ tó ń sọ ìmọ̀ nífẹ̀ẹ́ sí gbà ìwọ náà ti ṣe kan. Tó bá dẹ̀ jẹ́ pé ipò níwọ wà tó súnmọ́ àwọn aláṣẹ lókè lọ́hùn yàtọ̀ fún Nàìjíríà wá bí ọ̀nà tó bá lè mọ̀ pa tún lè gbà tó lè yá ìwọ náà lò ó kí ìwọ náà dá sí torí future nítorí ìsìn ìkọ́ o gbogbo wa la ti ń bímọ lẹ̀ ṣé n tó ṣẹlẹ̀ sí wọn ló fẹ́ kó tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀ má jẹ́ ń tàn ẹ̀ àwọn àgbààgbà Yorùbá kankan ò bá wa plan ní future wa o wà láì wọ́n plan ẹ̀ ó tó kọ àwọn ó ní kí wọ́n jẹ kí wọ́n bì sára kó tún máa lọ ṣé ẹ gbọ́ pé wọ́n sọ pé igbákejì aláṣẹ wọ́n ní iye tí wọ́n ṣẹ́ dọ́là yẹn tó kéré jù wọ́n ní kó tó devalue náírà sí bóyá nísìn bóyá náírà bóyá bá máa fi rí ìparí ọ̀sẹ̀ yìí pẹ̀lú àṣẹ látòkè lọ́hùn bóyá 700 naira la máa ra dọ́là sí lámára ní náírà máa wà sí dọ́là nísìn àti ìmọ̀ ta ló jìyẹ jù ọ̀dọ́ ni nígbà tí nǹkan bá nira jù fún iléeṣẹ́ apákọ̀ àwọn owó dẹ̀ ló ṣiṣẹ́ iléeṣẹ́ ṣe bọ́dọ̀ ni Yorùbá dẹ̀ ní owó lọ́wọ́ kìí ṣe bá ní tí wọ́n lè fi establish fún wa nílẹ̀ Yorùbá wọ́n ń kó gba àwọn owó ìlọ́bi tó ń kó lọ ní àwọn bàbá wa dẹ̀ panu mọ́ káwọ́ mọ́nú wọ́n ń wò torí pé wọ́n ti ń sẹ́tù àwọn lábẹ́lẹ̀ torí pé àwọn tí ń gba tó yẹ káwa fi ṣe future àwọn tí ń gbà mọ́ tí wọ́n ń sìn ló ṣe yẹ kí ìwọ ọ̀dọ́ náà dìde kó o béèrè ògo tiẹ̀ gbogbo ọ̀nà tí ìwọ náà bá lè mọ̀ tó mọ̀ kó lè sapá ẹ̀ sí kí Yorùbá nation ṣe dìde sìn ọ̀rọ̀ ẹnu ló mọ̀ ń pa ẹ̀ ipò kan ló wà nǹkan kan ló mọ̀ ṣe àbí báyé ṣe ń lọ ìtẹ́ ẹ̀ lọ́rùn ọ̀dọ̀ aná ìkan ṣe Yorùbá náà kí gbogbo wa náà wá fìmọ̀ ṣọ̀kan kí Yorùbá fìmọ̀ ṣọ̀kan Yorùbá ò ṣọ̀kan o ẹnu wa òkò yàtọ̀ fún pẹ́nu wa òkò a ò nífẹ̀ẹ́ ara wa kíní kan bà mí lẹ́rù tá bá gba Yorùbá nation tán tọ́lọ́ ń bá gbà fún wa tó bá jọ ọmọ Ọ̀yọ́ ni wọ́n fi ṣe olórí sọmọ Ẹ̀gbá ò ní máa dìtẹ̀ wípé Ẹ̀gbá lèmi náà tó fẹ́ kó wà ńbẹ̀ tó bá fọmọ Ẹ̀gbá ṣe olórí sọmọ Ìjẹ̀bú ò ní máa yán wípé àná Ìjẹ̀bú ló yẹ kó wà ńbẹ̀ ṣé yẹn gùn ní dáàrin wa rú that is why ta fi need the cooperation sin kẹrù mọ́rẹ́ ẹ̀ lẹ́rú kí wọ́fà mọ́rẹ́ ẹ̀ ní wọ́fà kí jòyè má ṣe bí ọba kọ́rọ̀ bá máa dá wà lálẹ́ olówe olọ̀rọ̀ yé o olówe lòwe máa ń yé àgbàlagbà tí wọ́n fi joyè oyè ìlú lé Yorùbá lórí àtiwọ́ náà tó lóò sọ̀rọ̀ Yorùbá nation tó wá torí pé ò sí Nàìjíríà tó ń lọ rí àgbàlagbà fín ṣọ́ra ẹ̀ àwọn méjì tí wọ́n bá wí àti mọ́ra wọn ẹ̀yin ẹ wò pé wọ́n fi yín jẹ olórí ìlú ṣèbóyè gbogbo ilẹ̀ Yorùbá lẹ́jẹ́ tẹ́yìn wá rí ẹnìkan tó ń sọ̀rọ̀ sí yín ẹ gbójú kúrò ńbẹ̀ ìwọ náà mọ kékeré aláfojúdi ó ò dẹ panu ẹ mọ́ kó fàgbàlagbà lọ́rùn lẹ̀ kó yé sọ̀rọ̀ ságbàlagbà mọ́ kó bá má fẹnu kọ ẹ jẹ́ àjẹbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ àtẹnìkíní yín àtẹnìkejì yín in tó kàn wá kọ́ yìí in tó kàn wá ní báwo lè dìke ṣe máa yọ bí wà báwo ni wọ́n ṣe máa rìlíìsì Ìgbòho báwo nílẹ̀ Yorùbá ṣe máa gba freedom ìmọ̀ èmi rò pé tó yẹ kó jẹ́ priority wa nìyẹn ká máa wá sórí program máa wá búra wa kọ́ lọ́rọ̀ kan kó dẹ̀ fa àwọn àgbààgbà lẹ̀ tán bàbá wa dá sí mọ́ ẹ fi wọ́n lẹ̀ ẹ má pè wọ́n mọ́ àwa ọ̀dọ́ ní ká gẹ̀ẹ́tì àtàrà wa together àwa ní káwa mọ̀ kí ni nǹkan tá a fẹ́ báwo la ṣe fẹ́ achieve ẹ̀ ọlọ́ndẹ̀ sì yan àwọn àgbààgbà kan ti wà
ẹ jẹ́ sọ ọkàn fún yín ọ́díò tẹ́ gbọ́ tán yìí mo fẹ́ fa kinní kan yọ fún wa ṣẹ́yìn ò rí pé territory bíi ti Niners cover ó ní wọ́n sọ pé wọ́n fẹ́ ná launch yẹn ni Niners cover south southwest and north central kò sí south east ń bẹ nínú bí mẹ́ta tí Niners cover gbogbo mẹ́tẹ̀ẹ̀ta ó ní military yẹn tí wọ́n sọ pé wọ́n launch ọ́díò tá gbọ́ tán yìí ó cover gbogbo bí Niners mẹ́tẹ̀ẹ̀ta kí ni wọ́n fẹ́ try láti ṣe wọ́n fẹ́ suppress Niners ni ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ fẹ́ gba Yorùbá nation tẹ́ fẹ́ gba nation yín tẹ́ fọ́ọ̀mù Niners ṣé ẹ rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyí ẹnìkan máa jáde a máa bú ẹnìkan a máa sọ̀rọ̀ sàgbàlagbà gbàlagbà náà a máa dọ́mọdé lóhùn bọ́mọdé bá ti ẹ̀ṣọ́ bí ọmọdé ṣó yẹ kágbà náà ṣe bí àgbà ó dáa o ẹ jẹ́ ká mọ tá à ń ṣe o nílẹ̀ Yorùbá otherwise a máa sọ̀rọ̀ yìí láti sìn lọ di next year olóṣèlú àtúbọ̀ síbẹ̀ 2023 o òdodo mò ń sọ o a ní rójútùú sí o we must do reality things now ká sọ nǹkan tó wà reality tó wà realizable realistic things ní ká máa ṣe ń sìn ká dẹ̀ lè achieve kì í ṣọ̀rọ̀ máa sọ̀rọ̀ nìkan àbí ká máa búra wa àbí ká máa jẹra wa lẹ́sẹ̀ níjọ́ wo Yorùbá tó fẹ́ bọ́nú ẹ̀ ìta ṣe títí títa Abíọ́lá dànù ìtí Yorùbá ṣe títí tó tawó lọ́wọ́ mẹ́wọ̀n ìyàtà fi ń jẹra wa láti yọ ọdún ìwá náà ló tún sì jẹ wáyé ẹ jẹ́ ká ṣe tó yẹ ká ṣe o let's call a spade and kóníkálùkù wa ṣàgbéjẹ mọ́wọ́ ká lè délé rí ògo mò ń padà bọ̀ ẹ jẹ́ adélé agbára. Categories of schools of learning are within our vicinity. Citadel of Learning are in existence today, but Calvary Group of Schools, Arepo, is one in a million. Teaching of students with suitable learning and understanding with excellence. Calvary Group of School is the best choice with a conducive teaching environment. Equipped library with basics books, certified laboratory with modern scientific equipment, conducive attractive teaching classrooms. Give it a trial as it convinces you. Admission is still in progress into these following classes: crèche, nursery, primary, junior secondary school, and senior secondary school. Calvary Group of Schools is a government-approved school situated at number 1 to 5 Calvary Avenue, Pipeline, Arepo, Obafemi Owodo Local Government Area, Ogun State. Calvary Group of Schools mail is school@calvarygroupofschools.com. Admin @calvarygroupofschools.com. Facebook handle @school Calvary. Website address www.calvarygroupofschools.com. Phone numbers 081-6433-5641 or 070-3988-4475. Calvary Group of Schools. Trust in God, building on solid foundation. kí n tó máa parí ètò tèmi màá tún sì sọ bó tẹ̀ tó kò jẹ́ pé àwọn kan ti kọ lẹ́tà sí mi páwọn ò fẹ́ gbọ́ èmi á sọ a ti di television station a sì ti ń bá àwọn èèyàn polówó ara ẹ̀ ní ìtẹ́ríta polówó tán yìí ẹ lè gbé ọjà yín wá kẹwàá polówó ẹ̀ lórí Bàbá Gbàgede Mọ̀ bákan náà ni pé ayẹyẹ tẹ́ bá ní ṣe ẹ lè pè wá àwọn ò bá yín gbé sáyé ìkéde lẹ fẹ́ ṣe àbí kìíní ayẹyẹ ní àbẹ ní ọjà tẹ́ fẹ́ polówó ẹ ṣá pè Bàbá Gbàgede Mọ̀ ẹ pè marketing manager wa lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ bá ti pè náà ni ó dá yín lóhùn tí ó sì bá yín sọ̀rọ̀ abẹ́yìn ní bísínẹ́sì kan tẹ́ fẹ́ ká bá yín build tí àwọn èèyàn ò tí mọ̀ ẹ wá fẹ́ ká bá yín gbé sáyé ẹ̀yin ẹ ṣá pè nọ́mbà wa lágbára Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní á ti máa bá yín gbé sáyé tó a lè rẹ́nìkẹ́ni tó fẹ́ bá wa sọ̀rọ̀ live mo fẹ́ ṣí ojú òpó lẹ̀ nísìnyí ẹ lè bá mi dá sí in tí àwọn tẹ́ ẹ gbọ́ tí mo sọ so far tàbẹ́yìn ní contribution kan tí ẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí phone number wa náà ni o lè ń wò lójú ìwòran tá à ń display yìí phone number tèmi gangan ẹ lè pè mí sórí WhatsApp ẹ dẹ̀ lè pè mí sórí phone call gangan gbogbo tí mo wá ń wí ìṣẹ́jú bíi 10 péré ni mo ní tí mo lè fi dáhùn kọ́ọ̀lù yín ẹ pè mí direct sí orí call tàbí kẹ́ pè mí sórí WhatsApp
kò sí tẹ́ ṣe bẹ́ẹ̀ tí mi ò ní gbé. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà ní Amẹ́ríkà ẹ jọ̀ọ́ ẹ máa bá mi calculate time wa yẹn. Ẹ̀yin tẹ́ pè mí láago kan òru aago 2 òru tí mò ń kọ́ tiẹ̀ tí mo pa fóònù ẹ má bínú kìí ṣe pé mi ìfẹ́ gbé ṣùgbọ́n àárín òru làwa wà Nàìjíríà. Ẹ̀yin náà máa calculate time yẹn. Lóòótọ́ ẹ̀yin lè ṣẹ̀ṣẹ̀ wò ó lọ́dọ̀ ti yín ṣùgbọ́n àwa ti wà lóru. Kò possible fún mi kí n dárun mọ́jú kí n gbé kọ́ọ̀lù lóru. Ẹni tí mo kọ́ ti fóònù ẹ̀ tí mo pa fóònù ẹ má bínú torí Ọlọ́run. Ó yá o, phone number o lẹ̀ ń wò lójú ìwòran yìí. Ẹ máa ẹ pè wọlé. Ẹ lè pè mí sórí WhatsApp, ẹ dẹ̀ lè pè mí sórí fóònù, kò sí tẹ́ lè ṣe ń bẹ̀. Ẹ̀yin tẹ́ sẹ́ndì mẹ́sẹ̀jì wọlé, mẹ́sẹ̀jì yìí mò ń kà yìí o. Ní pápápá ó yá o. Láàrin ìṣẹ́jú 5 tí mi bá ti rẹ́ni pè á parí program o. Nọ́mbà tí ẹ máa pè sí o lẹ̀ ń wò níwájú yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé kí n pè síta fúnra mi gan lẹ fẹ́. 090 0907 948 5035 0907 948 5035 lórí WhatsApp àti ní orí phone call. Ó kù bí ìṣẹ́jú 5 péré tí mo lè lò sí láti fi gbà kọ́. Ó yá o ní pápápá. Nígbà tá à ń dúró de call lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí n tó fi àsìkò yìí sọ fún àwa tá à ń wò mí lórí YouTube wípé ẹ wo bí tí wọ́n kọ subscribe sí kẹ́ bá wa tẹ̀. Bákan náà ni pé ẹ wo àmì aago tí wọ́n fi síbẹ̀ kí ẹ bá wa tẹ̀ yẹn náà. Tí ẹ bá tẹ̀ á gbé àwọn option kan wá ẹ sá tẹ̀ all. Gbogbo ìgbà tí mo bá ti data tí mo ti bẹ̀rẹ̀ program mo máa gbé wá fún yín. Hello. Yes sir. Yes sir. Yes sir. Èmi náà gbádùn yín o. Ẹ ṣé. Ẹgbẹ́ mi ń sọ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Àbágbàgbé ni ìmọ̀. Àsìkò ní kan àsìkò ní. Ṣé rí àwọn tí ń bẹ lẹ́yìn mímú Ìgbòho pamọ́? Ìtàn padà sọ̀rọ̀ rẹ̀ pẹ́. Yóò sì ṣe sọ̀rọ̀ rẹ̀ kọ́ ní o tí rí bí tí sì fi yà tó ti ṣe president Nàìjíríà rí. Especially tó wá láti South. Tó wá láti ní mọ́sí kìí àti nígbà yìí ojú wọn wà dá ìtàn padà sọ̀rọ̀. Gbogbo àwọn tí wọ́n ń fojú pé ló ṣe tó bá ṣe yóò wá ṣe ìṣọ̀ṣọ́rì nǹkan tẹnu mọ́. Ojú wọn fẹ́ dá ojú wọn fẹ́ dá. Ṣé o gbogbo àrẹ ti sọ̀rọ̀ kan nígbà kan ó yọ kan wọn ti kú bẹ̀. Ó ní àwọn kan tó sọ Ìgbòho àti Kanu pé àwọn wà nínú house pé àwọn tó ti sọ wọn ni pé wọ́n wà ní house. Èyí tó túmọ̀ sí pé báwo dẹ̀dà wọn àwọn tó wà lẹ́yìn ìgbà ìdókòwò àbí òkú. Lẹ́yìn tó túmọ̀ sí pé wọ́n ń bò wá fún nígbà bá mú gbogbo wọn mọ̀ sí àwọn adílẹ̀ wọ̀ fún. Wọ́n ti Buhari bá tí àwọn adé ó wà padà sórí Buhari. Wọ́n wà padà sórí wọn àti ìgbà ìpàpẹ́ wọn lè dá Ìgbòho tí wọ́n bá pè é nígbà àwọn ọmọ kábàámọ̀ pé
ẹ má bínú o mo fẹ́ fún fọ́lùmí ṣe mo dẹ̀ tẹ́ ó yá o ẹ má bínú o. Hello. Hello. Yes sir, ẹjọ́ ta ló sọ̀rọ̀? Ó yá o. 090. Hello. Gbàgede mọ̀. Yes sir. Àmì o. Tó. Ọ̀dà. Ọ̀dà ẹ ṣé gan sà. Ọ̀dà ẹ ṣé o. Tí bàbá yìí gbìyànjú láti sọ ni pé pẹ̀lú bó ṣe jẹ́ pé ibi tí crime pọ̀ sí jù táwọn agbénipa tí wọ́n ti ń jà jù north west àti north east ni wọ́n fi àwọn zones méjèèjì ilẹ̀ geopolitical zones méjèèjì wọ́n fi sílẹ̀ àwọn ibi tí wàhálà ò ti wá pọ̀ jù ni wọ́n wá ṣe sí. Hello. Yes sir. Ẹ ra sa o. Yes sir. Yes sir. Láti ibo lẹ ti pè o? Láti Dubai. Ọ̀dà. Ọmọọba. Ok. Ẹ ṣé o. Àmì. Àmì. Obadaya. Wọ́n máa kárí more killings ní Nàìjíríà wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ní states. Ilé tí military ṣe yẹn ò yẹ ká ti expect ẹ̀. Báyẹn sọ̀rọ̀ yẹn ẹlẹ́gìsì à wọ́n dẹ̀ ti pa. Wọ́n ti gba Dr. Abúlé yìí ò yẹ ká ti máa fura. Wọ́n wá sílé olóyìnbó tó wá jẹ́ bọ́ọ̀lù ọ̀hún kó àbáyọ ní ọ̀nà sójà náà lábàpọ̀ kó pa. Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Ti Nàìjíríà lọ ẹ̀dẹ̀ ti sọ àlásíwájú ilẹ̀ Yorùbá ìfẹ́ owó mọ́tàlá ẹni nìkan nígbà tó ṣe wá àdẹ̀ tó wá nífẹ̀ẹ́ ara wa dẹnu lára ti pọ̀ jù kí ló ṣe wá ìgbàwó la fẹ́ gbọ́n. Ọlọ́run pẹ̀lú ẹ̀yin náà ni ẹ máa ẹjọ́ Ọlọ́run máa kún ẹ lọ́wọ́. Àmì o. Ẹ má dẹ́kun gbogbo nǹkan tẹ̀ ń ṣe ohun kí wọ́n máa dùn. Ẹ ṣé o. Ẹ ṣé gan sà. Ẹ ṣé o. Tó oníyàn ṣe o ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo tèmi gbogbo yín náà ni a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mi ò ní lè gba ìpè mọ́ torí pé ọjọ́ ti lọ ẹ má bínú torí Ọlọ́run ẹ jẹ́ ká tó pàdé ní ìgbà mìíràn tí ètò Yorubanation Now látọ̀dọ̀ bàbá Gbàgede Mọ́ TV nígbà tí ó tún máa gorí afẹ́fẹ́ ẹ má wá jẹ́ kó dé tó tèmi nìkan lẹ́ máa wò oríṣiríṣi láti làálẹ̀ lẹ́tẹ̀mí bá kúrò yìí ẹlòmíì tún máa bẹ̀rẹ̀ ètò míì tún máa tún bẹ̀rẹ̀ láti èní lọ ètò oríṣiríṣi lẹ́ máa wò lórí ètò bàbá Gbàgede Mọ́ TV mo tún fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin oníṣòwò kéékèèké àti oníléeṣẹ́ ńláńlá pé ẹ gbé iléeṣẹ́ yín wá ẹ jẹ́ ká bá yín polówó ẹ̀ ẹ gbé òwò yín wá ẹ jẹ́ ká pa yín polówó ẹ̀ lórí bàbá Gbàgede Mọ́ TV bákan náà ni wípé ìkéde lẹ́yìn níní àbí ìkíni àbáyẹyẹ kan lẹ fẹ́ ṣe ẹ pè wá ká bá yín gbé sáyé
owó péréte báyìí náà la gbà lọ́wọ́ yín ní agbára Ọlọ́run. Yorùbá ní ẹ tà níta kí ọmọ ẹranko míì tó tà. tí ẹ bá bá wa dòwò pọ̀ ẹ̀yin náà ní regret lágbára Ọlọ́run, ẹ ní kábàámọ̀. ojú tẹ́ fi wò mí nílé ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. èmi ọmọ yín Abdulsabur Adébáyọ̀ Aláwìyé, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ló ń fàsìkò yìí sọ fún wa pé láyọ̀